bẹ̀ẹ̀bẹ̀ ọ̀rọ̀ mo tún gbé kinní ọ̀hún dé o. Afọ̀rọ̀ kọ́mọlédè bí ìyẹ̀pọ̀ ẹni. Ńṣe ní tawọ́tasẹ̀ níkùn bí ọmọ tuntun nínú oyún. Ẹni ọdún bá bá láyé ó yẹ kó sọpẹ́. Olúwa bá dá wa sí kìí kú ṣe mímọ̀ ọ́ ṣe àánú la rí gbà. Ẹ̀yin ò rí kó já sọpẹ́, ọpẹ́ yẹ wá tiwa tọpẹ́, alẹ́nu ọpẹ́. Oore Olódùmarè ṣe fún wa, ọpẹ́ ló já sí. Ẹni Olúwa bá ṣe lóore tí ò dúpẹ́, aláìmoore nínú Olúwa rẹ̀. Làwa ṣe ń gbégbá ọpẹ́ fọ́ba mi Olódùà. Àṣàmọ̀ mi dorí ò dorí, ó dorí màmá wa onínúure, ọlọ́kànre, olóríire, ìyá aláyọ̀ tòyìnbó. Màmá wa Ọmọbọ́láńlé Olúkẹ́mi aya Báńgbóyè ni mò ń perí. Ọmọ Ẹ̀ṣúrú Oṣó, ọmọ Ìgbìyìn ní Mòtú, aya wọn nígbàkúrà o. Ẹ̀gbá ńlé, Ẹ̀gbá lóko, Ẹ̀gbá lọ́tún, Ẹ̀gbá lósì, Ẹ̀gbá méjì kì í jara wọn níyàn. Ìgbìyìn ní Mòtú ni ẹ̀yin lọ́mọ ojorú ilé, ọmọ ojorú oko, ẹ̀yin lọ́mọ ọ̀pẹ̀kùn sílẹ̀ dọ́ba, ọmọ ajáwé lọ́ba lórí, ẹ̀yin lẹ̀ṣọ́ ìjòyè mẹ́kun, ọmọ abílédowú, ọmọ òkúti ọbọ̀ dáná, ẹ̀yin lọ́mọ apọ́nyanyan kẹ́ ẹ̀ tó mẹ́mu, a kì í jọ́mọ ẹkùn kẹ́kùn tó ń pani jẹ, ẹ̀yin lọ́mọ ẹkùn tí ń fín torítorí ẹkùn tí ń fín tìrùtì. Abílédowú, ọmọ ajáwé lọ́ba lórí, a kò lè jọba nílẹ̀ Aké láì fi tìgbẹ̀yìn ṣe. Ìgbẹ̀yìn ló lajé ìbílẹ̀, níṣẹ́ laláké ń yọba jẹ. Adé ti wà láké, idà ti wà nígbẹ̀yìn, ká tó ra Abílédowú ó dòru ọ̀la. Mọ ibẹ̀ ń lọ́mọ apàdán kẹ́kẹ́ mẹ́mu òwúrọ̀. Àgùrá níyìn májà, ọmọ Ọ̀ṣun, ọmọ Aníkùnmájẹ̀, ọmọ Àdùgbò Òge, ẹ̀yin lọ́mọ Arínákérò, ọmọ ajá dúdú ìlú tí ń gbówó àwọ̀ àti òsì gbọ́dọ̀ burú jẹ. Fún ebójú òní rọ̀ ó gbélé ìtò, bí ò gbàgbàdo níbè, a sì gbéṣu nínú oko. Ẹ̀yin lọ́mọ bónílé òsùn, kápẹ́lẹ́kùlé rẹ̀ títí bó pẹ́ bóyá oorun a máa mú nílé lọ. Àtọ̀tún àtòsì àti iwájú àtẹ̀yìn Ẹ̀gbá nílẹ̀ jẹ́. Ẹ̀gbá nílé, ẹ̀yin lọ́mọ oríjogún ọlá, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ orò tí ń dún inú láàyè. Àkọ́kọ́ mo ní mo fẹ́ mú orò, mo ní ẹ̀fọ́rọ̀ bọ̀ nílé àwọn bàbá tó bí mi lọ́mọ. Ẹni gúnyán lẹ́bẹ́ ńlẹ́bẹ́, ẹni òrùka ẹlẹ́bẹ́ ńlẹ́bẹ́. Mo gúnyán lẹ́bẹ́ ńlẹ́bẹ́ tó òrùka ẹlẹ́bẹ́ ńlẹ́bẹ́. Mo gbé fún yín kàkà kẹ́ ẹ̀fọ́rọ̀ bọ̀ pẹlẹbẹ gilẹ̀ gbélé mi lọ́wọ́. Ó jẹ́ lẹ́ẹ̀kejì èyí, ẹni ẹ̀fọ́rọ̀ bọ̀ ẹni gúnyán lẹ́bẹ́ ńlẹ́bẹ́, òrùka ẹlẹ́bẹ́ ńlẹ́bẹ́. Mo gúnyán lẹ́bẹ́ ńlẹ́bẹ́ tó òrùka ẹlẹ́bẹ́ ńlẹ́bẹ́ kàkà kẹ́ ẹ̀fọ́rọ̀ bọ̀ pẹlẹbẹ gilẹ̀ gbélé mi lọ́wọ́. Ó tún jẹ́ lẹ́ẹ̀kẹta, mo tún gúnyán lẹ́bẹ́ ńlẹ́bẹ́, mo tún òrùka ẹlẹ́bẹ́ ńlẹ́bẹ́ kàkà kẹ́ ẹ̀fọ́rọ̀ bọ̀ gbélé mi lọ́wọ́. Mo ní kí ló dé ẹ̀yin àgbà tó fi jẹ́ pẹlẹbẹ gilẹ̀ gbé fún mi. Ẹni ṣé mi ò mọ̀ ni wípé àwo egúngún ńlọbìnrin lè ṣe, àwo gẹ̀lẹ̀dẹ́ ńlọbìnrin lè mọ̀. Ẹni bóbìnrin fojú ko òru á sì gbé lọ nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹni yan ànádà mo ló ti kú, ẹná kájẹtadà mo ló ti kú. Ẹni ṣé mi ò mọ̀ pé yan tó bu lóró máa jẹ ni. Ẹni ṣé mi ò mọ̀ bọ́kà tó bu lóró máa jẹ ni. Ẹ̀yin lọ́mọ orò yànmùyànmùyànmù láàjì. Ẹ mọ̀ pé bọ́n ṣe ń ṣe Mẹ́kà ni wọ́n ṣe ń lẹ́gbàá láké. Wọ́n momi sẹ́mísẹ́mí Mẹ́kà, àwa ń momi tòkùn. Wọ́n ń gàràfà Mẹ́kà, àwa ń gorí Olúmọ. Ọba márùn-ún ṣáńgílítì ló tẹ̀sí Ẹ̀gbádò. Aláké ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, Àgùrá ọba ni, Olúbàrà ọba ni, Olówú ọba ní í ṣe. Ẹ̀gbá onígbàrí ọwọ́ àwa gbà ló jàre. Màmá mi Ọmọbọ́lá o, Olúkẹ́mi o, aya Báńgbóyè ni mò ń ké sí bétí yín bá ń já. N ò pé kẹ́ ẹ kú, n ò pé kẹ́ ẹ ṣàìsàn, mo pé kẹ́ ẹ gbáyé, mo pé kẹ́ ẹ gbáyé ṣe rere, mo pé kẹ́ ẹ gbáyé, mo pé kẹ́ ẹ ṣoríire. Àwọn ọmọ pátápátá àtọmọ ọmọ ló pé ń kí yín. Wọ́n ní màmá rere lẹ jẹ́, olóríire ni yín, onínúure ni yín, oníwàre ni yín. Ẹ̀yin gan lọ́lọ́kàn ire lọ́lọ́ Olódùmarè ọmọ. Ẹ̀kú ní tọ́náwó sàárè ọmọ. Happy 60th birthday anniversary màmá. Happy birthday o màmá rẹ màmá àtàtà. Bẹ̀ẹ̀bẹ̀ ọ̀rọ̀ lè ní jẹ́ olóhùn kẹ̀rírí. Afọ̀rọ̀ kọ́mọ láṣà bí ìyẹ̀fun ẹni. Happy birthday to you.